bàbá lẹ́gbà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń dààmú mi? Tó fi kọ́ dààmú mi. Ẹ gbà mí ra mi, ọ̀nà ti pín sí méjì fún mi. Ọ̀nà pín sí méjì. Mi sì méjì tí tó yẹ kí n rìn. Ìyẹn mú kan kó rìn kí wá ní tèmi. Kí ló ń tó wà ṣẹlẹ̀? Bàbá lẹ́gbà. Lóòótọ́ ìyá mi gbìyànjú fún mi. Ìyá mi gbìyànjú. Abiyamọ gidi. Ìyá mi Àbíó lórí kí n là, lórí kí n lè bẹ́gbẹ́ pé ìyá mi Àbíó gbìyànjú fún mi. Ìyá gidi. Bó sì yẹ kó rí nínú abiyamọ gidi máa ń do tọmọ rẹ̀ ni. Nígbà tó wá gbìyànjú fún mi tí mo kọ́lé, mo sì tẹ́gbẹ́ ṣe. Wọ́n fẹ́ ìyàwó mi náà gbìyànjú fún mi. Ìyàwó gidi. Mo wá nífẹ̀ẹ́ ìyàwó mi débi téèyàn nífẹ̀ẹ́ rẹ̀ dé. Àmọ́ pápá ń bá rí bẹ́ẹ̀, ìyá mi àti ìyàwó mi iná àtẹ̀tù ni wọ́n. Kí ló dé? Kí ló ṣàwọn méjèèjì? Ẹ wo bàbá lẹ́gbà kò yé mi o. Sorry o. Ṣé wàá rí nígbà tí ó wá di lóru ọjọ́ kan bí ìyàwó mi ṣe jí mi lẹ́nu. Ìyàwó rẹ̀ jí ẹ lẹ̀. Ó jí mi lẹ́nu, ó ní Àyìndé mo ní ìhòòhò. Ó ní Àyìndé mo ní ìhòòhò. Ó ní ṣé o nífẹ̀ẹ́ mi? Ó ní mo nífẹ̀ẹ́. Kí ló dé? Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ọwọ́ ní tọ̀ tó bá mọ̀ pé o bá nífẹ̀ẹ́ òun ìyá rẹ̀ mú un. Ó sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ó sọ bẹ́ẹ̀ o. Ẹ sì mọ̀ pé tí ìyàwó mi bá ṣe náà lábẹ́ gé. Mo bá ní kí ló fẹ́. Ó ní kí lọ gbalé fún ìyá Àyìndé ni o. Mo ní ṣe ń tọ́ fẹ́ nù. Lọ gbalé fún ìyá Àyìndé náà ni. Àbí bò ní bàbá lẹ́gbà sí bí kí n gbalé náà ni. Bẹ́ẹ̀ ni ẹ kò gbalé. Ọyẹ kò gbalé. Òpònú burúkú. Ó ràn ọ̀nù. Sojú bí ojú olóńgbò. Ọyẹ kò gbalé. Ṣé irúgbọ̀n bí irúgbọ̀n kankan bí kankan fọwọ́? Ọyẹ kò gbalé òpònú burúkú. Ìyàwó rẹ̀ ń sọ fún òní láàká yìí. Ó ti jẹ̀fọ́. Ìyàwó rẹ̀ ń sọ fún ẹ pé orú ìyá ò mú un. Ọmọ pò ń sọ fún ẹ pé wọ́n fẹ́ rí ìyá ìmọ̀ inú ayé ni. Ṣé tí ó bá wà rí ìyá rẹ̀ inú ayé tí ìyá tí ò bá bí wọ sóhun lè fẹ́ wọ òpònú burúkú? Ó wá ń sọ fún ẹ pé wọ́n fẹ́ rí ìyá ìmọ̀ inú ayé orú ìyá ẹ̀ ó ti mú un o. Orí ẹ̀ nìkan wá ní kó lọ gbalé. Gbalé. Abọ́gbọ̀sẹ̀ Àyìndé sórí ìmọ̀ràn tèmi ò bá gbà ọ́ tó bá gbalé kó gbalé síbi tó yẹ pé tó bá wọkọ̀ 10,000 lọ ó wọkọ̀ 10,000 dàrí making 20,000 òun ló yẹ kó ṣe fún ìyá rẹ̀ kó ju ìyá rẹ̀ nù rere ó kú lórí ìyá ẹ̀ ó ti mú un tẹ́lẹ̀ ṣebí ìyá tó ṣe wàhálà fẹ́ tó fi là ní wàhálà ìwà ságbódòdé pọ̀ ta.